ẹyin tẹ̀mí ẹ̀ka alẹ́ níbi tí a bá ní àǹfààní láti máa wètò eléyìí o àdẹ̀kù ìsinmi tó kẹ́yìn nínú oṣù february lágbára ọlọ́run tó dá wa sáyé oṣù march tá a máa mú ní ọ̀la yìí ẹ̀mí wa náà ló máa parí ẹ̀ a máa ṣe ọ̀pọ̀ ọdún láyé o a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ oṣù ní ayé o lágbára ọlọ́run èmi àti yín a nífẹ̀ẹ́ ní kọ́kọ́ ṣàwátì ní gbogbo wa orúkọ tèmi ò yí padà kẹ́mi bùkálù orúkọ tèmi ń jẹ́ mo fẹ́ sọ̀rọ̀ nípa bàbá wa kàsálí ní alẹ́ yìí inú mi dùn ayọ̀ mi dẹ̀ kún lórí nǹkan tí mo rí ní àná àmọ́ kí tó máa bọ́rọ̀ mi lọ màá sọ díẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ torí ṣé mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹnì kankan wa láyé yìí a máa ó dáa ká a máa fi ọ̀rọ̀ èèyàn míì kọ́gbọ́n ọlọ́run ò ní jẹ́ ká fi ọ̀rọ̀ wa kọ́gbọ́n ní ti aburú ní ẹ̀yìn ọkùnrin mo kọ́kọ́ máa bẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ lénìí kínní yẹn ti mú àwọn ọkùnrin lára tí ẹ̀yin àtìyàwó yín bá jà kò pọn dandan kí ẹ máa sọ nǹkan tíyàwó yín ṣe àtẹlé tí ò ṣe kẹ máa sọ fún àwọn èèyàn mo rántí o bàbá kàsálí ní bí ọdún méjì sẹ́yìn báyìí ṣé a ti pọ́ ọdún méjì ṣá ó ti kọjá ọdún kan ṣá kò mà sí nǹkan tí ẹ sọ nípa ìyàwó yín yìí mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹyin tẹ́ tún wò mí nílé yìí ẹ̀yin ọkùnrin àti obìnrin irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá kàsálí yìí ọ̀pọ̀ nínú obìnrin ló ti máa ṣẹlẹ̀ sí ọ̀pọ̀ nínú ọkùnrin ló ti máa ṣẹlẹ̀ sí tó jẹ́ pé tíyàwó wọn bá lọ wọ́n máa ba ìyàwó wọn jẹ́ nǹkan tíyàwó wọn ò ṣe wọ́n á parọ́ mọ́ wọ́n ló ṣe báyìí o torí wípé wọ́n ń rí ìyàwó tuntun tó fẹ́ gbé wọlé irú ìwà báyìí ò dáa torí a lè sọ pé inú wa dùn ká máa sọ nǹkan tí bàbá yìí ṣe àwọn lè ti gbàgbé àwọn òun gbàgbé nǹkan lọ́nlàìn nǹkan tẹ bá ti sọ lọ́nlàìn àwọn èèyàn máa rántí àwọn èèyàn lè má wà iye àwọn èèyàn míì lè má kàkún but ní gbogbo ìgbà yẹn kò sí ẹni tí ò rò wípé ìyàwó yín tó lọ ilẹ̀ níbi láì mọ̀ wípé ẹ̀yin gangan ní lọ́wọ́ bàbá kàsálí ẹ̀yin gangan tí yín wà lára yín ẹ múrú ìyàwó tó fá bíi tí ẹ mọ̀ pé ìyàwó yín fáyìn báyìí obìnrin yẹn ti beautiful jù ọlọ́run gbé ìyàwó tó dáa tí ó gbọ́ ọlọ́run gbọ́ ó gbé fún yín ẹ wá bọ́ síta ẹ ní ó ṣe kinní kan o kò ní ṣe báyìí o kì ní ṣe kinní kan o ẹ bẹ̀rẹ̀ sí ní bọ́ ọmọkùnrin obìnrin yẹn jẹ́ ẹ̀kọ́ tó ṣe àtẹlé tí ò ṣe bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àná ti gbogbo nǹkan tẹ́ sọ àgbà yín gbọ́ torí èèyàn ọlọ́run ni yín àmọ̀ pé ẹ̀yin náà ẹ ti fi àjàsà díẹ̀díẹ̀ sí ni ẹ wá lọ ní dọ́lápọ̀ bá kó wọlé dọ́lápọ̀ dalérú bọ́ inú mi dẹ̀ wá dùn wípé ọlọ́run wá dójú ti ẹ̀ wo bí ìtìjú ẹ̀ ṣe tó wo bọ́ bí bàbá ṣe forí orí gún ẹ lára wo bí ìtìjú ẹ̀ ṣe tó lé àgbáyé ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ fẹ́ ọkùnrin tí ọkùnrin bá ti ń bàyàwó ilé ẹ̀ jẹ́ ẹ tètè bẹ́sẹ̀ yín sọ̀rọ̀ torí ẹgbá tá a fi nàyà lé ẹ má gbàgbé wọn ni àwọn yorùbá ní ó wà ní òkè àjà fún ìyàwó lọ́jọ́ sí tó bẹ̀rẹ̀ sí ní bàyàwó ẹ̀ gẹ́ bí inú ẹ̀ dùn dọ́lápọ̀ inú ẹ̀ dùn ó rò pé báyà kíníkan kìnìkan ibi tójú wá gbà mí tì fún ẹ dọ́lápọ̀ ṣé a máa rí èèyàn bí o ṣe ní o lẹ́wà tó o ṣe ní o kàwé tó wàá pọ̀ tàbí kó ẹrù ẹ̀ láì ṣe pé ó ṣe nǹkan kan lórí ẹ̀ ó ṣe nǹkan kan lórí ẹ̀ pé ìyá àti ìyàwó àtọkọ o ìyá àkọ́kọ́ tí ẹ wọlé bàbá yẹn ó wọlé bàbá yẹn ó dẹ̀ sọ́ra ẹ̀ ìyàwó ojú gbà mí tì fún ẹ dọ́lápọ̀ ìtìjú ńlá ló kó bá rẹ̀ ló kó bá àwọn ẹbí ẹ̀ irú èèyàn wo ni ẹ́ ó rí bí ìtìjú ẹ̀ ṣe wá ní online ẹ wo bí bàbá kàsálí wá ṣe fi ẹ pa wọn fi ẹ pa pẹ̀lú gbogbo ẹwà ẹ zero ni ẹ dọ́lápọ̀ borí gbogbo bó ṣe fáìn tó zero ni ẹ because mi rí bí èèyàn ṣe máa gbèrè ẹ látòkè tó dẹ̀ máa wọ́ rẹ̀ ńlẹ̀ torí owó torí ọ̀lẹ́ torí pé o ò lè ṣiṣẹ́
tori pe ori ogun ologun o wa gbe o wa gbebi ti aya o ro ko bo se ma ri lo ni o ro pe baba kasali ogbon baba kasali gbon ogbon wa lori baba yin o mo nkan to se o ri bi baba kasali se da enu bo mi sanwo ni shirt ti mo se rojo si ti mo so pe a ko ma fi baba le yan o lori buku kan wa si abe shirt o bere ti mi bu bi to se bi le je baba kasali ni emi o se ti le se bi le iwo to lo baba kasali to le fe mo li ti ba tele fe baba kasali to le mi o tele fe baba kasali number 1 baba kasali ti niyawo eneleni ti niyawo titi emi o n da le eyan oru tori emi gan no gbadura ki olori buku kan wa da le mi ru nkan ti mo so fun niyan mo ri po teni to lo fe ni akoko te wa faro pe ogun mu ni baba kasali o fo ogun mu to lapo oju kokoro le won bile ki won bi ala ala ile sisia ole ole down ohun lo baye to lapo je baba ni o fi ogun mu o ti wo pe opportunity ni ele ifohun lati ma ji owo baba yen o le ni edo lapo o de wa se o le gbogbo omo baba o le kuro lara baba nko to bi minu ju ninu oro eniyan o bolo wa bolo fe lo lagbaye o le fora e mo o le fora e mo tori okiki e ti kon nibe pe o ti fe baba kasali kini stamp yen ti wa lare gbogbo bi to ba de ni si s wise baba kasali no ma pe e o ri pe ori e o pe gbogbo nkan to se a ko awon obirin mi logbon bi pe ki n se gbogbo nkan to n dokon ni wura baba kasali to ri e to fe to ro pe baya tori pe o newa mo fe so yi pe igba ti o ko dodo baba kasali gan irin ajo odun meji te jo rin yen baba kasali gan ti mo nkan to n loose igba te mi mo baba kasali eyan ti gbogbo aye ma n gbe keke bi eyin ni agelu nbe ta ba lo si agelu ti baba kasali ba nbo moto to ma tele baba kasali oju 20 lo o ma dabi pe governor nbo ni igba to fi ewo mo se yeye baba ye bo se wo baba le lati fi won yi pe ese o da ni le baba yin elese dagboru ni e to lapo elese dagboru ni e iru ele ma ko eyan okunrin to je pe e ba ti ri obunrin bayi o re wa bayi e ma hanju mo kokokokon iyawo le yin wa ni ge kankan igbele ma mo pe iyawo le yin o fine ngbele ma mo pe iyawo le yin o nobun ngbele ma mo pe iyawo le yin eyin ekan eyin kan o ta ikan wonu ikan wa nita igbele ma mo pe ori egboro igbele ma mo pe ko mere se te ba ti ri obunrin mi le ma mo igbele ma mo pe ko mere se kinikan o ti e ma sugbon laja bayi ni koni mira igbele ma ma ka esun e ma ka si lese tori pe ti ri obunrin mi ta e lo change ko seni to noro ja yen to mu irebo nibe mo le ka ju 20 fun yin to je pe to ba fi yawo won le bayi at last won tun ma ra re ni ko mo baba kasai dupe pe ko tun le ko ti late fun won ton ti pada lo bayawo won yawo lalubarika yawo to o fine ju dola polo woman yen ti mo wo yo fine ju dola polo e wa olowa lare e wa to oni to le fi respect are eni ti o fine to ti o kawe to dola po respect temi ma fun mi le fun dola po yen because o ti o kokon wo re lena lati pe lo ko ba okunrin lai se nkan ori e o lo ko ba okunrin lai se ko san owo ori e o se wedding fun e o ko ti e ko eru e lojoko o ko lo li e tori pe o fe je owo e iru wa bayi o da o wa ri mo yi pe o le yawo li eyen lo fun e wo ta loju wa ti ninu iwo ati kasali ni si kasali ti clear pa baba kasali mo like baba yen won tu kiss ma fi gbe won ni eyin temi baba kasali ti fi pa pelu po newa pelu po fa pelu po kawe baba kasali fi pa to la po ti fi pa o ri boju se ti e o le to ba wa so online dawo yen ma wo e like common person o ni epon respect kan bayi loju awon eyan because atenuje o ti so e deni yepere lawujo atenuje o ti so e deni yepere lawujo alapa ma sise o wa ni London no so loje mo ni eyan wa London o wa si Nigeria wa joko ori eyan wo ni e awon eyan lo wa ki won le ni opportunity lati lo si London e ko lo ma wa bo je kon fole bo je kon se iro ni iwo ko London o wa si Nigeria tori a ele sise tori pe o fe ma gbowo ofe wo nkan to wa ko si e lara nsi o wa ko itiju ayeraye fun e
ẹyin tẹmi ẹ bá mi wo ọkọ àtìyàwó jàre táyé yín máa dá inú mi dùn bí inú mi ti dùn jù ọkọ àtìyàwó tán ti ń kíìsì tán ti nínú wọn ń dùn. Ojú wọn gan mo náà ṣe bàjẹ́. Lórí iṣó yìí ṣé ẹ rí wípé ìpè yàtọ̀ sí pé tí kàsálí tí dọlápọ̀ bá tó wá sọ́ọ̀láì tó lóun fẹ́ máa fish orí ṣàkùṣàkù ló máa kọ kò tí ẹ mọ ọkọ tó ń sọ ohun ẹ a lè fi ṣuwé yàn ìyàtọ̀ wà níbẹ̀ ẹ wá wo ẹyin tèmi ẹ wá máa wo àsìkò tí wúmà yìí padà sọ́kọ̀ ẹ̀yìn ọ̀dọ́kọ̀ ẹ̀yìn ẹ rí pé ilé ayé bàbá yẹn wá change gbogbo nǹkan tó ti lọ nípa bàbá yẹn torí àwọn nǹkan kan ti sọnù nínú ayé bàbá kàsálí gan nígbà tí obìnrin yẹn ti lọ tí bàbá yẹn gò mọ ẹ rí pé gbogbo ẹ ló máa padà ẹ wo bí obìnrin yẹn bó ṣe ń gbàdúrà ẹ bó ṣe ń yan ọlọ́run ṣé ẹ rí mọ̀ pé 2:1-4 ni ká máa fi wé alárìnká dọlápọ̀ tó ń wábi tó máa ṣẹ̀bá sí tó ń wábi tó ti máa lu fún àwọn àlà tó ti máa gbá wọn lójú gbowó ẹ lè fi ìwúmà ìwé dọlápọ̀ láíláí so nídìí eléyìí o bàbá kàsálí adúpẹ́ fún yín o lágbára ọlọ́run àsìkò tí ìyàwó yí padà èmi ti ẹ̀ mọ̀ pé gbogbo nǹkan ló máa yàtọ̀ ìpè yín yẹn gan á tún wá dọ́bù torí tí ìbá ṣe pé obìnrin dọlápọ̀ ẹ̀ díẹ̀ ṣù mo sọ nígbà tí wọ́n ń bá bàbá yẹn jà tí bàbá yẹn ń jà lọ́ọ̀láì tó bá gé wúmà yìí ló wà nílé ni wà láì tàlà bàbá kàsálí ò ní tráyọ̀ torí wúmà ìbímọ fún bàbá yìí kò ní fẹ́ korúkọ ẹ bàjẹ́ ṣùgbọ́n dọlápọ̀ lẹ́yìn sù kẹ́dìyẹ fò lọ́rọ̀ tiẹ̀ kì í ṣèfẹ́ gidi ló bá lọ́ọ́bẹ̀ owó ló bá lọ́ọ́bẹ̀ a dẹ̀ dúpẹ́ fún bàbá kàsálí o ipe
lasiko ti yawo yin pada sile yi nkan otun otun lo ma sele si ni o inu gogo wa dun o inu gogo awon speaker lo dun bi pe o yawo yin to lo o pada lagbara olohun esu atese ko ni wo yin laarin mo o eyin baba kasaji na mo te mo pe ina o ni try e mo iwa tayin na wu laarin ko yen mo mo pe ko si bi eyan se le gbagbo to awon odo adowo kekere kan ma nsele si awon onigbagbo iru e lo sele si baba awon na ti mo bi ti ti won ti gba se mistake lori oro yen awon na won ati correct ara won nisi laye mo de mo pe iru o ni sele mo mo de dupe lowo gogo awon ti oro kan ti won ba won yanju e lagba olohun ile wa atona wa ko ni dawo adupe lowo olohun oriju bayi lo ni emi o te ba fe fun mi se clear get mi se ni apapa 0802 111530 ile de si wa ta nta o da ro e se e ki to ma lo mo ma sise ati kan si mo fe so nipa antiramota atawon nkan to nlo e se.